ìpìlẹ̀ là ń fẹ́ ṣé o Muktaru ìpìlẹ̀ là ń bí ìpìlẹ̀ là ń ké ìpìlẹ̀ là ń fún ìpìlẹ̀ là ń dà gbogbo ẹni tí ó bá ti ní márààrún kò ní dé yẹn. Allahu Akbar. tàbí oníyanjú ìpìlẹ̀ là ń fẹ́. ìpìlẹ̀ là ń fẹ́. gbogbo ẹni tó bá fúyẹ́ tó bá fẹ́ fẹ́yàwó kọ́ lọ fẹ́ pilẹ̀ kó lè bá wú o àìjẹ́bẹ̀ yóò fẹ́ lẹ́kù. La ilaha illallah àìjẹ́bẹ̀. béèyàn ò bá ti fẹ́lẹ́ ní bíbí téèyàn bá fẹ́lẹ́ ní bíbí àwọn tó bí òní ó tún fẹ́lẹ́ ní. ìfín àwọn afáwa àròlé ànábì náà jẹ́ ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn ayọ̀ ọlọ́run wọn bá ní ẹni àpọ́nlé ni wọ́n o wọn kì í ṣe ní àrífín. akíwọlé bá gbà kí lápá. ẹni àpọ́nlé ni wọ́n o láti ìlú Ìbàdàn sílùú Èkó. àrífín àwọn àǹfààní láti ilé wọn sínú ilé wọn. àròlé ànábì náà jẹ́ ẹ jẹ́ ká fi ìdílé ní ọ̀rọ̀ ká fi kọ́ wọlé. ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn ayọ̀ ọlọ́run ọba ní. bàbá wa àgbà kí lápá ẹ máa wọlé o. Olúwa tó níyìn ló pọ́n yín lé látòdé ọ̀run. Olúwa tó níyìn ló ń yẹ̀yìn sí látòdé ọ̀run. Olúwa tó níyìn ló fi yín sí àga àwájú. Pẹ̀lú tẹríba ọrẹ títà lẹ́bi síwájú. Bàbá tàná òun ní tẹ̀ní kò sí iyèméjì. Ẹni àpọ́nlé ní bàbá líbà ẹ̀mí àwọlẹ̀. Ẹni àpọ́nlé ní wọn kì í ṣe ní àrífín. ẹni àpọ́nlé ní wọn kì í ṣe ní àrífín. àwọn àbáwọn àròlé ànábì náà jẹ́ ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn ayọ̀ ọlọ́run wọn bá. bóyá ẹni àpọ́nlé ni wọ́n o wọn kì í ṣe ní àrífín. ẹni àpọ́nlé ni wọ́n o wọn kì í ṣe ní àrífín. àkìlọ́mà àwọn àbáwọn àròlé ànábì náà jẹ́ ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn ayọ̀ ọlọ́run wọn bá. ẹ kí bàbá àlìfà àkìlápá. bàbá àlìfà àkìlápá. bàbá àlìfà àkìlápá. bàbá àlìfà àkìlápá. láti ìlú Ìbàdàn. àkìlápá. ẹ kí bàbá àlìfà àkìlápá. bàbá àlìfà àkìlápá. alálùbáríkà. àkìlápá. ẹ kí bàbá àlìfà àkìlápá. alálùbáríkà. àkìlápá. ẹ kí bàbá àlìfà àkìlápá. ẹ wí pé àkìlá. ẹ kí bàbá wa o. àkìlápá. ẹ kí bàbá àlìfà. àkìlápá. ẹ wọlé. àkìlápá. kí bàbá àlìfà. Oya àkìlápá. bàbá àlìfà. àkìlápá. sínú ilé wọn. àkìlápá. ẹ kí bàbá àlìfà. Oya àkìlápá. alálùbáríkà. àkìlápá. oní mímọ́ tó pa o. àkìlápá. bàbá àlìfà. àkìlápá. ògo àgbáyé. àkìlápá. oní mímọ́ ní àkìlápá. onítẹ̀ríba. àkìlápá. ẹ kí bàbá àlìfà. Oya àkìlápá. ẹ máa wọlé. àkìlápá. ẹ kí bàbá àlìfà. àkìlápá. ẹ máa wọlé. àkìlápá. sínú ilé yìí mi. àkìlápá. bàbá Kéwúyẹmí. àkìlápá. wọ́n kí bàbá àlìfà. àkìlápá. Kéwúyẹmí. àkìlápá. wọ́n kí bàbá àlìfà. àkìlápá. ẹ kí bàbá àlìfà. àkìlápá. ẹ máa wọlé. àkìlápá. ẹ máa rọra. àkìlápá. Ọlọ́run ló yàn yín síbẹ̀. àkìlápá. kẹ́mi yín yógo. àkìlápá. pẹ̀lú àlàáfíà. àkìlápá. ẹ kí bàbá àlìfà. àkìlápá. ògo àgbáyé. àkìlápá. ènìyàn lọ́wọ́ pọ́n lé ní. àkìlápá. bàbá àlìfà. àkìlápá. Ọlọ́run dákun má padà lẹ́yìn yẹn kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ. àkìlápá. Ọlọ́run dákun má padà lẹ́yìn yẹn kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn yẹn kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. billahi
من الشيطان لعين مريد مترود رجيم أعوذ بالله من سوء القضايا ومن الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أفمن أسس بنيانه على التقوى من الله ورضوان خير أمن أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم والله لا يهدي القوم الظالمين صدق الله مولانا العظيم. Bàbá jíjà bẹ́ẹ̀ jíṣẹ́ Olúwa kò sẹ́ni tí ó mọ̀ kí wọ́n tó kú wòlíì ńlá tó ju wòlíì lọ bàbá òkú àwọn oríṣẹ́ wọn bàbá kìlà bá jíṣẹ́ Olúwa kò sẹ́ni tí ó mọ̀ kí wọ́n tó kú wòlíì ńlá tó ju wòlíì lọ bàbá òkú àwọn oríṣẹ́ wọn. báyé bá ń béèrè pé ta làlífà yẹn ẹ fi wọ́n sílẹ̀ àwọn bá já wọn sí pàrídọ́nù ọmọ ṣàlàlífà yẹn pàdé àjù ọmọ ṣàlàlífà yẹn pàlálùbárí kan ṣàlàlífà yẹn ènìyàn forí wórí mẹ́kù ṣeré orí rẹ̀ àfọyángayángá bẹ́ẹ̀nìyàn fọmọ tí ẹ̀wé tálífà wàláhì ìyálù tí ẹ̀ pa ọmọdé ọmọ lọ kí a máa parọ́ ọmọdé ọmọ lọ kí a máa fẹ̀gàn sí mo tún yí ẹ tún lè fẹ̀gàn sí ẹ̀gàn ò sọ wípé kó yìí má dùn ẹ̀gàn yín ó dìtọ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹ̀pẹ̀gàn títí ẹ̀pẹ̀gàn nàbí láti dọ́ta etí pẹ̀gàn nàbí lẹ̀gàn gíga ó ti jọ mí lójúmọ́ káfọ́ ìtawà ìdọ̀dẹ̀ písẹ̀ kí etí nínú ẹ̀ ní ìfẹ́ àlìfà 20 tó kù ká máa gbé mú gbogbo ayé òkùnkùn lè fẹ́ ní tán nínú ọ̀tá ọ̀rẹ́ ń bẹ níbẹ̀ nínú ọ̀rẹ́ ọ̀tá ń bẹ níbẹ̀ àfojúfẹ́ ní mọ̀mọ́ fọkàn fẹ́ ní àṣenibánidàrú aráyé wọ́n máa fẹ́ ní lójú ẹni bàbá kúrò níbẹ̀ tán yẹ̀yẹ́ bẹ̀rẹ̀ bàbá àlìfà ọmọ Akílápá Ọlọ́run máa ṣọ́yìn lọ́wọ́ wọn lọ́wọ́ alárùkà ọmọ Ádámà ẹni pé kẹ́mi àlìfà ó máa gbọ́ òkú ọ̀run àmìyàwó wọn lọ Akílápá nàkọ́ lọ́hùn kẹwọn Akílápá ẹni. بسم الله قل هو الله بسم الله لإلافي بسم الله الرحمن الرحيم قل هو الله واحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. جئت في محفل قالوا أتى بطل وعالم طاب فيه الفرع والقنس قوموا له فهو محبوب ومشتئر بالعلم قاله
نقاده درسوا. أستجير بالله العظيم من الشيطان اللعين المطرود. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وجميع أهل الله. أشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم شهادة تنجيني وإياكم من الهول والفزع يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، معاشر الإيمان، السلام عليكم ورحمته وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. إن فوت الوقت عند المحققين أشد خطرا من فوت الروح. ìbú àsìkò lọ́dọ̀ àwọn èèyàn tó ń dá nǹkan mọ̀ kásìkò ọ bọ́ lọ́wọ́ wọn ó léwu púpọ̀ ju kí ẹ̀mí ọ bọ́ lára wọn lọ. ولذلك قالوا لا تقتل الوقت لأن الوقت مال. torí ẹ̀ làwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nínú agbárí ayé fi máa sọ pé má bàsìkò jẹ́ má pàsìkò torí àsìkò torí ẹ̀ òun gangan lówó. وأحيانا إن ضل المال يعود وإن فات الوقت لن يعود. bẹ́ẹ̀ bá a ṣe sọ pásìkò lówó tó yẹn nígbà míì bówó bá sọnù lọ́wọ́ èèyàn téèyàn ò rí mọ́ èèyàn tún lè rírú ẹ̀ padà básìkò bá ti bọ́ lọ́wọ́ ẹ̀dá ó bọ́nù ni ó ti lọ́ǹtì ẹnu. ولو سمحتني هذه الجلسة تحية كل لمنزلتهم العالية أو لمكانتهم السامية لعفو علينا ذلك اعترافا لمنزلتهم. orí bẹ́ẹ̀ bọ́ àgbà lífà ní bí ìjókòó yìí bó bá gbà wá láyè ni láti máa kí gbogbo àwọn àgbàlagbà àwọn òkè ńláńlá tí wọ́n ń bẹ ń jòkóó bóyá torí bọ́lọ́hún ṣe bàbàrà wọn àbí bó ṣe gbé wọn pọ́n àbá máa kí gbogbo oníkálukú lọ́kọ̀ọ̀kan torí bọ́lọ́hún ṣe ṣe yín. ولكن لحرص الوقت أحييهم بكراهتي لا بوقتي. àmọ́ torí básìkò ṣe rí àti ká má bàa tún básìkò tó kù jẹ́ kíkẹ́ tí bàbá àlífà bá ń kékéwu yín fún wa ìyẹn náà wọ́n máa jẹ́ kíkí fún gbogbo ẹ̀yin àgbàlagbà lórí ìjókòó. gbogbo ẹni tí òun náà ń látúbọ̀ tán bí bàbá mi kéwì ẹ̀mí èèyàn lè kú kó mọ́ kú. èèyàn máa kú ngbà míì tí ò ní í ṣẹ́kù. ìtàbí tí wọ́n ti sunkún náà ni wọ́n ti máa yọ̀. ìtàbí wọ́n dẹ̀ ti ń sunkún ibẹ̀ náà ni wọ́n ti padà yọ̀. gbogbo ẹni tóun náà fẹ́ látúbọ̀ tán dáadáa nínú ayé ẹ̀ lẹ́ni àtọ̀là kó bá ń gbọ́ lọ́mú tóbi kí n gbọ́ náà. Allahu akbaru. Allah. bóyá ẹ̀ mọ tí wọ́n ń pè látúbọ̀ tán ò jẹ́ lè gbọ́ lọ́mú tóbi dáadáa. Allahu akbaru. ntí wọ́n ń pè látúbọ̀ tán nílẹ̀ Yorùbá ní ìtún ayé wa lára ọmọ. ìtí ń jẹ́ àtúbọ̀tán lọ́dọ̀ àwọn Yorùbá òun náà ni ìtún ayé wá látara ọmọ. báwo lèèyàn ti kú tí tún jí padà báyìí. báwo lèèyàn ṣe kú tó bá kú tí ó tún jí padà lẹ́ẹ̀kan náà. àwọn èèyàn kú wọ́n kú tán ni. àwọn èèyàn kú wọ́n kú tán yányán.
àdìsá mọ́tò nufusi ayatuha. موت النفوس آياتها من شاء يموت من شاء يحيى يموت جيد الكراهة موت وجوها. النفوس حياتها من شاء يحيى يموت. méjìlá àbámọ̀ tó kù ó ṣe. àbámọ̀ tó kù ó ṣe méjì ni. ìbámọ̀ kí n ti kú ti pẹ́ bóyá màá tiẹ̀ ti jí ti pẹ́. ìbámọ̀ kí n ti kú ti pẹ́ bóyá bí n bá tiẹ̀ ti kú ni màá ti jí padà ti pẹ́. tó bá jẹ́ pé ìtètè jí wà fún ìtètè kú báyìí kú dáa nígbà náà. bó bá jẹ́ pé bí ìtètè jí ṣe wà yìí ńlá wà fún gbogbo kú ni a jẹ́ pé kú dáa nígbà náà. bàbá wa al-Mukhtar hafizahullahu wa ra'ahu. bí wọ́n ti máa process yẹn nìyẹn. bá ṣe process yẹn nù ni. gbogbo ẹ bá mi wí pé hafizahullahu wa ra'ahu. hafizahullahu wa ra'ahu. ẹ wíwù mí. hafizahullahu wa ra'ahu. wa adamallahu hayatahu. wa adamallahu hayatahu. ilé tó bá dáa tó bá jẹ́lé ńlá wọn ra gbàdí ni. ilé ńlá èèyàn ra gbàdírù lébẹ̀ ni o. torí àwọn ẹranko tí máa ń sílé wọ̀ ni. torí àwọn ẹranko tí ì sílé wọ̀. àti torí ìkà tí ò ní tí ó fòkúta ṣe àbí kó fi fọ́lé alára. àti torí ìkà tí ò ní nǹkan tó fẹ́ fòkúta ṣe àfi kó fi balẹ̀ alára jẹ́. ẹsẹ̀ mọ́. àfi torí ìkà tí ò ní tó fẹ́ fòkúta tó mú ṣe ju kó fọ́ gíláàsì ilé alára lọ. mò ń fi bàbá oníyanjú mo ń fi kí baba wa Shehu al-Mukhtar. wà nífa bàbá àgbà oníyanjú kú kí bàbá wa Shehu al-Mukhtar. Shehu Shahabuddin olóńkà nàbí bọ̀. olóńkì Muhammad. ṣẹ̀ǹpá fún onímọ̀dù náà ti sọ yí pé nígbà tí ń kí ànábì nínú dàláìlù ó ní Allahumma salli ala sahibil Mukhtaril Mumajjad. sallallahu alayhi wa sallam. ìwà Shihabu wa ń kí ànábì bọ̀. ó wá ń kí ó ń sin ọlọ́run bọ̀. ó ní Ahmadul Ismi Mahamudul Fi'ali. Ahmadul Ismi Mahamudul Fi'ali. Ahmadul Ismi Mukhtarul Khisali. Ahmadul Ismi Mukhtarul Khisali. bó ti ń kí ó ń ṣe ọlọ́run bọ̀ nìyẹn. ó sì ń kí ó ń sin ọlọ́run bọ̀ nù ni. Ahmadul Ismi ni àmọ́ Mahamudul Fi'ali ni. sallallahu alayhi wa sallam. bẹ́ẹ̀ bá ti ń jẹ́ Ahmadu. bẹ́ẹ̀ bá ti ń jẹ́ Ahmadu. sallallahu alayhi wa sallam. Ànábì ní khayrul asma'i ma'ubida aw humida. sallallahu alayhi wa sallam. muhammad lè tó dáa jù. bàlágà tó wà nínú àdìsí yẹn. bàlágà tí ń bẹ nínú àdìsí yẹn. ó ní pé ma'ubida. òun náà ni pé máa bídà yẹn. ma'usnida ilal abdi. máa usnida ilal abdi ni. aisu yuqalu abuduhu. aisu yuqalu abduhu. wọ́n ní abdu samihi ṣẹ̀mbí abuduhu. abduhu. aw humida. aw humida. ma'usnida ila muhammadin aw ahmadin. sallallahu alayhi wa sallam. ntí wọ́n ń wí nìyẹn. ntí wọ́n ń wí bẹ̀ náà nù ni. ó kọ tí wọ́n bá ṣàfitì sára abudu. ó kò tó ṣàfitì sára abudu. àbí tí wọ́n ṣàfitì abudu sára ẹ̀. àbẹ́ tó ṣàfitì abudu sára ẹ̀. àbí wọ́n ṣàfitì muhammadu àbí ahmadu sára ẹ̀. àbí wọ́n ṣàfitì muhammadu àbí ahmadu sára ẹ̀. nígbà tí wọ́n tún wọ́n ní máa wù bí dà èyí tí wọ́n ń jẹ́ abdullahi awu mi dà àmúnibàlágà kàdísì kọ́ yẹn o. bàlágà àdìsí kọ́nù. tó gbogbo wa ní abudu. tó gbogbo wa ní abduhu. mo fi bàbá wa al-Mukhtar bàbá oníyanjú. wọ́n fi bàbá agbóyin kí àbúrò Mukhtaru. bàbá wa gbalimagi wa bàbá wa olórí. olórí. gbogbo àwọn bàbá mi àfa látòkè àti gbogbo àwọn bàbá wa àfa látòkè délẹ̀. mo fi ń kí àwa tá à ń jọ mọ kéwù. àfi ń kí gbogbo àwa tá à ń jọ máa fún àwọn àgbàlagbà. àfi ń kí àwọn àgbàlagbà.
àfi ń káwọn àgbàlagbà àfi ń kí òun kálukú. ilé tí náà ò ní dahoro. ilé tí náà ò ní dahoro. mo fi ti kí gbogbo àwọn ìyá wa. àwọn fi ń kí gbogbo àwọn ìyá wa lápapọ̀. bí wọ́n ti ṣe ètò ayé nìyẹn. ètò ayé bó ṣe ṣe náà ní. ẹ máa wo ọwọ́ yín o mi ò ní lò ju 25 minutes lọ. a ní lò ju ìṣẹ́jú 25 minutes. etí mo ń wí náà wà ní 25 minutes. ìyẹn náà ń bẹ nínú ẹ̀. mo sọ ní mo ṣe níjó ni. wọn àlífà sọ ní mo ṣe. mo ní ọlọ́run ṣàánú mi pẹ̀lú ọ̀la àwọn bàbá yín. mo ti kú láta ọbẹ̀ mo ti dọbẹ̀. àlífà ti kú ní atọ ọbẹ̀ àti di odidi tí wọ́n ń pè lọ́bẹ̀ gan-an. mi ì ṣàfà tí sẹ̀sẹ̀ ń jiná bọ̀. tíṣẹ̀ ń jiná bọ̀. tata ń fọ́n kálá rẹ̀. tí ó wàá máa ta káàkiri. tí ata rẹ̀ ò tí ì ṣàjọ tata rẹ̀ sì ń ta káàkiri. ó ti jiná. ó ti jiná tán yẹ́yẹ́. tata bá jiná wọn ò ní pè láta ọbẹ̀ ni wọ́n. tí ata bá ti jiná tán wọn ní pè é láta mọ́ ọbẹ̀ ni wọ́n pè é. ẹran ó fa ọbẹ̀ mu ọbẹ̀ ó fẹ́ ẹran mu. ẹran tí ń bẹ̀ ń bẹ̀ yóò fa ọbẹ̀ mu ọbẹ̀ ẹbẹ̀ ó tún fa ẹran mu. bẹ́ẹ̀ yẹn bá yọ ẹran lásán bẹ̀ bẹ́ẹ̀ bá wá yọ ẹran ẹyọ kan bẹ̀. ó ṣe sán fùfú. ó ṣe é sán fùfú. ó ṣe sán ẹ̀kọ. ó ṣe é sán ẹ̀kọ. ó ṣe jẹ ó búrẹ́dì. ṣe é jẹ búrẹ́dì. kódà ó ṣe sán ká. kódà ó ṣe é sán màlà. ká tó wá lẹ́bà. ká tó wá sọ pé bà fún ẹ̀. tí ọbẹ̀ bá ti dọbẹ̀ kò sí tẹ́ ẹ fẹ́ lò ó fún tí ò wúlò fún. kò jẹsẹ̀ mọ́ èmi kì í ṣata ọbẹ̀. a kì í sapọ̀ ọbẹ̀. mo ti dọbẹ̀. a ti dodidi ọbẹ̀. ẹ lọ gbáta ọbẹ̀ wa kọ́. ẹ lọ gbàtọ̀ ọbẹ̀ wa kọ́ o. ẹgbẹ́ odidi ọbẹ̀ ní tí a ń pè lọ́bẹ̀ wa. alhamdulilayi. gbogbo ntẹ́ ẹ bá yọ sí ilẹ̀ máa bá a dùn ẹ̀ ní. gbọ̀ntẹ́ ẹ bá ti yọ sí náà lẹ́ẹ̀ máa bá a dùn ọbẹ̀ lára ẹ̀. إن رجلا كتب على باب داره àfáà yẹn ní ẹ bá mi kọ sẹ́nu ọ̀nà lé mi. bá mi kọ sẹ́nu ọ̀nà ilé. pé innahu lan yantafi'a bi hikmatina illa man arafa nafsahu. nta kọ́ bẹ̀ yìí. èyàn ò lè jèrè ọgbọ́n wa. èyàn ò lè jèrè ọgbọ́n wa. àfẹn tó bá dára ẹ̀ mọ̀. àfẹ́ ni ó bá mọ rẹ̀ tó dára ẹ̀ mọ̀. wa man kana kadhalika falyadkhul. báyìí bá a ṣe wí. ọkọ̀ ọ̀rọ̀ fẹ́ ṣí. ọkọ̀ ọ̀rọ̀ ọ fẹ́ sí. bẹ́ẹ̀ yẹn bá ti dára ẹ̀ mọ̀. bẹ́ẹ̀ yẹn bá dára rẹ̀ mọ̀. kó wọlé. òní kó wọlé síbẹ̀ o ẹni tí ò mara rẹ̀ kó mọ̀ wulẹ̀ dára ẹ̀ láàmú. ó ní wa illa falyakhruj hatta yattasifa bihadhihi sifa. La ilaha illallah. ó ní bẹ́ẹ̀ yẹn bá ti dára ẹ̀ mọ̀. bẹ́ẹ̀ yẹn ọba mọ rẹ̀. kó bọ́ọ̀lẹ̀ tí wọ́n bá ti ń pè bí a ti ń lọ. máa bá ti ń pè pé ó ti yẹ ẹjẹ́ á lọ kó mọ̀ wulẹ̀ wọ́ bẹ̀. ẹ tẹ̀lé mi ká lọ. ẹjẹ́ á jọ lọ. ẹ jẹ́ ń gbé yín débẹ̀ màá gbé yín débẹ̀ o. àlífò gbé wa débẹ̀. Insha Allah. ẹsẹ̀ mọ́nu. Ayakumullah. bàbá Kéwúyẹmí tèní. wọ́n àgbà Kéwúyẹmí tèní. Hafizahullahu wa rahahu. Allahu wa rahahu. wa adamallahu hayatahu. wa adamallahu hayatahu. ẹ kú ètò bẹ́ẹ̀. wọn àlífà ń kí yín wọ́n lé ẹ kú ètò bẹ́ẹ̀ o. ẹ kú mọ bẹ́ẹ̀ ṣe. ẹ kú ìmọ̀ bẹ́ẹ̀ ṣe. ẹ kú ètò bẹ́ẹ̀. béèyàn bá ti bímọ bí ọba ti bíra ẹ ẹni ẹlẹ́ni ni ó padà jogún ẹ. béèyàn bá bímọ láyé tí ọ̀wá ti bíra rẹ̀ ẹni ẹlẹ́ni ni ó padà jogún irú ẹni bẹ́ẹ̀. ẹ jẹ́ a máa lọ nínú mọ́tò náà o. ẹ jẹ́ àjọ máa lọ. wàhálà dírẹ́fà mi fẹ́ pọ̀. ọ̀rọ̀ yìí fẹ́ pọ̀ o. kóun náà jókòó kó jókòó lórí síìtì kan. kí a bá àlífà fún ní ìsinmi tẹ́yẹ́yẹ́. jẹ́ ń fún ọ nísìnyí. ẹ kú mọ bẹ́ẹ̀ ṣe. ẹ kú mètò bẹ́ẹ̀. yóò ṣóyàn lápá yóò ṣóyàn lẹ́sẹ̀. gbogbo ọmọ tẹ́ni gíga bá ti bí tí ò mú gíga wá látọ̀run. a so yàn lápá. má bàa ń wí má jókòó lórí síìtì kan. jẹ́ kí n máa wà yín lọ màá gbé wọn tó àbáyé. ayakumullah insha Allah insha Allah. kódà yóò jábọ́ lọ́wọ́ ẹ̀ yóò jábọ́ lára ẹ̀. irú ọjọ́ yìí ní ọjọ́ ẹkún làlífà kọ́kọ́ fìyẹn sùn nínú ilé.
wọn là àlífà ń sunkún lọ́wọ́ ní pé mo tún rántí bá mi náà ni. bàbá ni o. torí bàbá yẹn ò tí ì dé kò sì lè dé mọ́. Allahu Akbar ó tí ì dé. ìpìlẹ̀ là ń fẹ́ ṣé o Mukhtar ìpìlẹ̀ là ń bí ìpìlẹ̀ là ń ké ìpìlẹ̀ là ń fún ìpìlẹ̀ là ń dà. gbogbo ẹni tí ó bá ti ní márààrún kò ní dé yẹn. Allahu Akbar. àbóníyànjú ìpìlẹ̀ là ń fẹ́. ìyàrá ń fẹ́. gbogbo ẹni tó bá fúyẹ́ tó bá fẹ́ fẹ́ yàwó kọ́ lọ fẹ́ pilẹ̀ kó lè bá wú o. àìjẹ́bẹ̀ yóò fẹ́ lẹ́kù. La ilaha illallah àìjẹ́bẹ̀. béèyàn ò bá ti fẹ́lẹ́ ní bíbí téèyàn bá fẹ́lẹ́ ní bíbí àwọn tó bí òní ó tún fẹ́lẹ́ ní kíkéwú ó fẹ́lẹ́ ní kíkàwé ó fẹ́lẹ́ ní kíkọ́ṣẹ́ bàbá ọlọ́rẹ̀ kò tiẹ̀ yẹ kó tún fẹ́lẹ́ ní fífàyà. ẹ mọ̀ pé ewé tó dì méwé ni wọ́n ń pè ní tì í ní. táwọn àgbàlagbà bá fẹ́ búyàn wọ́n lọ ń fà tí. ẹ mọ̀ tó ń pè ní tì í. ẹ bá àwọn àgbàlagbà ní. ewé tó ṣe kí ni. ewé tó dì méwé ni wọ́n ń pè ní tì í. ó dùn ún dígì. torí ń tọ́ lọ́mọ pọ̀. béèyàn ò bá ti mẹni tí ó ń lọ mọ́ yóò dúró bíi pépà ni. La ilaha illallah. kò síbi tátẹ́gùn ayé òsì ní gbé lọ. àti mẹni tí ó lọ mọ́. ẹ mọ̀ pé ntọ́ sọ̀yàn di títóbi làwọn èèyàn ń wò ní títóbi lára èèyàn ni. Al-Mubarak nígbà tọ́lọ́ wọn ṣàánú yín ó ní kí bàbá tó bí yín kó jẹ́ bàbá tó tóbi. bàbá tó bí mi àti yín àmì kí ó yẹ mí àná. wọ́n jẹ́ odidi ìtì. báwọn Yorùbá bá fẹ́ sọ̀yàn ló kọ́ wọ́n sọ pé Ọládìtì. wọ́n á ní kí ni jàmá. yóò bọ́ pé ní Ọládìtì. ọlá tó lọ́mọ tó yìí ni wọ́n ń pè bẹ́ẹ̀. kódà ìpìlẹ̀ là ń sìn. wọ́n ní ká nábì ó tẹ̀lé ojú ọ̀nà nábì Ibrahim ni. sallallahu alayhi wa sallam. mùsùlùmí tájọ lọ Mọ́kà ò sí bí lọ́dún. sallallahu alayhi wa sallam. ẹni tí ó bá lè máa ń wà àti Al-Mukhtar lọ múra tó bá di January ò sí yàn. sallallahu alayhi wa sallam. wọ́n ní ká nábì náà ó dì mọ́ pilẹ̀ ni. kí ni wọ́n pè ní pilẹ̀? nta wa jókòó sí ní àyín ní pilẹ̀. gbogbo ẹni bá ti lè kọ́ ayé ẹ̀ sí pilẹ̀ tó bá fẹsẹ̀ múlẹ̀ ayé ẹ̀ ò ní wó. mo ké kò kúnwó mo ké kò yọ mo ké mo lé mi ò bá mo ké kò dàbí tàwọn yòókù ọlọ́dọ̀ ta ló ti ké. ọ̀dọ̀ ta ló ti ké. àdìsá iná sẹ̀mí náà bí hausa fi kún kamulat. iná sẹ̀mí náà bí hausa fi kún kamulat. fasarana ma qad sami'nahu wa ahyana. fasarana ma qad sami'nahu wa ahyana. وهندروا ياتيكم لنا محبتكم وهندروا ياتيكم لنا محبتكم نلنا محبتنا. ọ̀nà wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni mo ní wàlímọ̀ kan ní ilẹ̀ Olújì ibẹ̀ ni wọ́n ti wá ń bọ̀ báyìí. وهندروا ياتيكم ó tún wá sínú ó dọ̀ نلنا محبتكم. والهدن تعشق قبل العين أحيانا. والهدن تعشق قبل العين أحيانا.
والأذن تعشق قبل العين أحيانا. gbogbo àwọn ọmọ kéwú mo dúpẹ́ pé ẹ yó etí rẹ ó jẹ́ ẹ yó ojú rẹ. àdúpẹ́ pé ẹ yó etí rẹ ó jẹ́ ká ẹ lè yó ojú rẹ. fùfú gbogbo àkújẹ béèyàn bá wáyé tí ọba ti yó etí ìfẹ́ kò ní yó ojú ìfẹ́. ní yójú ìfẹ́. wíwọ́n tí mo wí. béèyàn bá ti wáyé tí ò yó etí ìfẹ́ kò ní yó ojú ìfẹ́. orí ọtí tilẹ̀ wa. Insha Allah. àga tó ń gbóná. àga tó ń gbóná. kí ló dé tí ò gbóná mọ́ yín ni. kí ló dé tẹ́ ẹ fi wá jókòó ń bẹ̀ tí ò gbóná mẹ́yìn ń dì í. àṣepilẹ̀ ni. àṣepilẹ̀ ló jí orí bẹ́ẹ̀. nínú agbárí ayé tí n bá fẹ́ kéwú. àbá fẹ́ kéwú. tí n bá sọ pé nínú agbárí àwọn ayé. àlífà bá sọ pé nínú agbárí ayé. àdáwọ́jọ àwọn àfa ayé tẹ́nu ẹnìkan ò gbà pé wọ́n yìí ṣe àfa ni wọ́n wí ni. àdáwọ́jọpọ̀ àwọn àfa ayé tẹnu ẹnìkan kan ọ̀gbá láti tì wọ́n dànù pé wọ́n èyí sàáfà ni wọ́n sọ̀rọ̀ tí àwọn àlífà fẹ́ sọ ni. bẹ́ẹ̀ yẹn bá ti nípìlẹ̀. bí wọ́n bá nípìlẹ̀. yóò máa fò. ó ń tàn wọ́n máa fò. yóò sì máa bà. yóò dẹ̀ máa bà. mò ń fò mo dẹ̀ máa ń bà. àwọn àlífà ń fò wọ́n dẹ̀ ń bà. wàláì kì í ṣàwàdà. kì í ṣàwàdà o. mò ń fò mò ń bà. ọláyà àti ìfò àti bíbà méjèèjì ní rọrùn. wọ́n ní alhusu àwọn ọmọ kéwú ìpìlẹ̀ aslul binahi nígbà tí wọ́n fẹ́ máa fa abal muktaru bàbá oníyangi wọ́n ní ìpìlẹ̀ ilé ni wọ́n ń pè bẹ́ẹ̀. àfa kan ní ẹjẹ́ èyí tá a fa wí ẹjẹ́ mi náà wí tèmi. ó wí tèmi náà. ó ní alahaslu fahuwa haridiyatun tubna alayha alqawaid. ó ní tí wọ́n ń pè ní pìlẹ̀ ó lóun là fi lélẹ̀ ayé àwọn èèyàn kan tí wọ́n kàn sá òpó tí ó gbáyé yẹn dúró síbẹ̀. èèyàn ò yí ní bíbí. èèyàn ò yí ní bíbí. kò yí ní kíkọ́. kò tó yí ní kíkọ́. kò yí ní fífẹ́ yàwó. kódà kò yí ní fífẹ́ yàwó. kò ní pẹ́ wò. kò ní irú ẹni bẹ́ẹ̀ ò ní pẹ́ wò. bàbá lọmọ bàbá kí ó yẹ mí làwọn fẹ́. òpó méjì ni wọ́n yí síwájú. òpó méjì náà yí síwájú. òpó òjọ́mọ. òpó òjọ́mọ. ìjọ́mọ kéwú. ìjọ́mọ kéwú. òpó òjánà. òpó òjánà. àlí ni mo ju gbogbo àwọn sàhábà yòókù lọ. ó lé mi ní èmi ní ẹbí ànábì. sallallahu alayhi wa sallam. èmi tó lọ kọ́ ọmọ ẹ̀. sallallahu alayhi wa sallam. à ń pàdé nínú jẹ̀bi a tún pàdé nínú jánà. a tún pàdé nínú jánà. àlí ní èmi ni méjèèjì pẹ́ fún. èmi méjèèjì pẹ́ fún à ń pàdé nínú jẹ̀bi kódà a tún pàdé nínú jánà. wọ́n ní wá stilahan kí ni wọ́n ń pè ní pilẹ̀ baba alálàbí ní fọ́sí wẹ́wẹ́ kí ni wọ́n ń pè ní pilẹ̀. ètò yọ nínú ayé ẹ̀dá kẹ́nìkan mọ́ wá síbi kan o ilé náà ló ti yọ o. èyí tẹ̀dá ń wá tí ò rí kọ́ mọ́ wá jìnnà ilé náà lọ sọnù sí. òun fẹ́ wúwo òun wúwo gbogbo wúwo láyé. gbogbo tí ń jẹ́ wúwo. inú òru ní ń gbé. inú òru ni wọ́n fi sí ibẹ̀ ní ń gbé. wàláhi billah. wàláhi bó ṣe rí nù ni. yẹn ń sọ yọ kankan lè. nínú wíwúwo tí ń gbé nù òru bẹ́ẹ̀ ni ìyàwó bá tí ì sùn ó dùn gbé jẹ́ kó sùn tán kọ́ wa máa wúwo lọ tó bá tún fẹ́ wúwo sókè ń wúwo lọ ẹgbẹ́. ọyọ ẹ wá gbé ńgbà náà ẹ wá wo bí ó ṣe rí. ẹgbẹ́ afẹ́lẹ́. ẹgbẹ́ afẹ́lẹ́. tó bá sùn. tó bá sùn nígbà ó bá sùn ẹgbẹ́ kẹ wá wò bóyá afẹ́lẹ́ náà nísìnyí tó ń jẹ́. ẹ bá àwọn obìnrin tí wọ́n máa jí àwọn ọmọ wọn wọlé bẹ́ẹ̀ kí wọ́n gbé wò bí wọ́n bá ní fìdí jálẹ̀. ẹni wọ́n gbé wò bí wọ́n bá kọ́kọ́ ní fìdí jálẹ̀ náà. mo lọ́mọ mi kan akílápá ni.
ọmọ bàbá kan Akilapa ni. Akilapa ni. Gbogbo kọ mi yọ. Láì. Tálájà bá bẹ jùmọ̀ ní ẹjẹ́ má gbé. Ẹ pàfà méjì kan wá. Kí wọ́n wá gbé. Ẹ kí wọ́n sin débi tí ó ti Kí wọ́n sin débi tí ó ti tọ̀kọ́ lọ sùn. Àṣemọ́nù. Ayakumullah. Ibi tí mo ti lọ nìyí. Ibi a ti lọ ibẹ̀ ní. Wọ́n ní tí wọ́n ń pè nípìlẹ̀. Ntọ́jà káyé bàbá Kéwú Yẹmí dáa ni kò sì lè wó mọ́. Àlùmọ́ọ́kù fẹ́ náwó lẹ́ẹ̀kan wọ́n wá ná sápò yín. Wọ́n ná sápò bàbá. Ntọ́ mú wá sí ìyọ̀n wá nìyẹn o. Ìtọ́ mú wá sí yẹn tó mú wá nù ni. Mo wá ń wó pilẹ̀. Àlífà wa ń wò pilẹ̀. Nǹkan ṣe máa dáa tó báyìí. Nǹkan ṣe dáa tó báyìí. Àlífà mi nìkan ni ó máa dá ṣayé. Àlífà mi nìkan ní dá ṣayé. Ìpìlẹ̀ ti wọ́. Ìpìlẹ̀ tá a fi ibẹ̀ yẹn ó ti wọ́ ó ti wọ́. Nígbà tá a délẹ̀ kan àwọn ìyá wa wá kí wa. Àwọn ìyá wa kí wa. Àti wọn kí pilẹ̀. Àti wọn kí ìpìlẹ̀. Má sọ pilẹ̀ nu ibẹ̀ ni wàá tóbi sí o. Ìwọ náà mọ́sọ̀ pilẹ̀ nù torí bẹ̀ náà ni wàá tóbi sí. Ayé ẹ̀ tó fẹ́ kọ́ tó fẹ́ kó ga ìpìlẹ̀ ni wọ́n ń wò ni wọn ò ti fi ti kọ́. Ìpìlẹ̀ wọn ń wò ni wọn àfi tí ìbẹ́ kọ́. Wọ́n ní wastilahan ní tí wọ́n ń pè nípìlẹ̀ ash-shay'ul watidu thabitu. Ntọ́ yìí tí ò ṣe é tu ni wọ́n ń pè bẹ́ẹ̀. Nǹkan tó yí tí ò ṣe é fàtu o ni wọ́n ń pè bẹ́ẹ̀. Walidhalika qalu idha kana al-bina'u ghayra wathiqin lam yaktafi al-bunyan. Típìlẹ̀ ò bá ti lè sọ́lìdì. Ìpìlẹ̀ ọ̀bá ti dúró dáa. Ẹ̀yin ará Èkó ilẹ̀ ẹ̀ máa ń ṣe kinní kan ẹ̀ máa ń lé omi. Ẹ lé omi. Ẹ wá kọ́kọ́ fúnlẹ̀ ẹ ní German floor. Fún ní German floor. Torí ìjọ tómi bá fẹ́ bínú pé bó bá fẹ́ bínú gan kò lè bínú dókè Lè mọ́. bínú dókè mọ́. Ntótó kọ́lé Ìtótó kọ́lé. wọ́n ti fi kọ́ pilẹ̀. Wọ́n kọ́ ti fi kọ́ ìpìlẹ̀ náà. Ó tó kọ́lé lé lórí. Mo ní kò yí o, Òyì. ó ṣe é fọwọ́ tu o. Ó ṣe é fọwọ́ tu lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ yóò bá láàfáà tó nípìlẹ̀ Béèyàn bá ní àfáà tó nípìlẹ̀. tí ó to ayé ẹ̀ lórí ìgbésí tí ó to ilé ẹ̀ lẹ́gbẹ̀ẹ́sí ayé àfáà yẹn. Tí ó wàá to ilé tiẹ̀ lórí ìgbésí ayé àfáà rẹ̀ tó nípìlẹ̀ yẹn. Yóò máa jẹ́ àfáà Yóò máa jẹ́ àfáà ni. àmọ́ kò ní lápá. Àmọ́ kò ní lápá nú ayé. Alábí mo mọ̀ báyìí dúpẹ́. Alhamdulilayi. Orí yín tẹ́ ẹ gbé wálé ayé yìí. Orí tẹ gbé wáyé. Orí tó wá jẹṣẹ́ ni. Àwọn àlífọ̀ orí tó wá jẹsẹ́ lórí tẹ gbé wáyé o. Ẹ̀yin náà wá fi wà kún. Ẹ náà tún wá fìwà rẹ̀ ìwà dáadáa ẹ tún fi kún un. Jẹ́ ń gbọ́jú sáwọn ìyá mi. Nà Alábí fi wà kún àbí ó fi wà kún. ẹ̀yin ìyá. Mi ń gbọ́ dáadáa. Allah. Kò ní bàjẹ́ fún yín láíláí. Àmín. Ìyá wa kan ni wọ́n wá dá wákà fún yín lẹ́ẹ̀kan. Níbi tá àlífà mi ò ti ní ránṣẹ́ sáwọn àbúrò rẹ̀. Ẹni wọn ń sáwọn àbúrò rẹ̀. Kò ní mọ̀ pé àwọn tí ó jẹ́ ọyẹ́ òun nù. Kò ní mọ̀ pé àwọn tí ó kó ẹ̀yẹ bá òun nù. Kálukú ni wọ́n fún ní mísà ẹ̀ tán bá ti lè bíyàn nílé tó bá tóbi. Tí wọ́n bá bí ìyàn nù ilé ńlá. In tó tóbi ni wọ́n bí bẹ́ẹ̀. Nǹkan tó tóbi náà ni ó kúnnú ẹ̀. Ó wá kú bó o ṣe fẹ́ mọ̀ wọ́n lò. Ó kú bó o ṣe fẹ́ lò wọ́n bó o ṣe fẹ́ mọ̀ wọ́n lò. Ìmọ̀ yẹn lò lórí ìpìlẹ̀ dẹ̀ kó yànjọ fún. Ẹ kó ìyànjọ fún ìmọ̀ Ṣàbẹ́ kì í àlífà. ṣèrò ló wà ń bì. Kì í ṣèrò ló ń bẹ ń bí. Alhamdulillah. Ọmọ akéwù fẹ́ sanjọ́. Ọmọ akéwù fẹ́ sanjọ́ o. Kò rá àfáà tó kò rá lífà tó ju àfẹ́ ẹ̀ ni. Kò rí àlífà tó jọ àáfàá rẹ̀ gangan ni o. Owó ẹnìkankan ò dẹ̀ bí yín nú. Owó ẹnìkankan ò dẹ̀bi inú bàbá. Ẹ̀ẹ́dẹ̀ bínú sówó ẹnìkankan. Ẹ̀ẹ́dẹ̀ bínú sówó ẹnìkankan. Ilé ẹni tí ò bínú sówó èèyàn lèèyàn ń bọ̀ lọ́la. Ilé ẹni tí ò bínú sówó èèyàn náà lèèyàn tún ń padà á bọ̀ lọ́la. Àbẹ́rẹ́ tí ìpìlẹ̀ ń ṣe nínú Ẹ ayé ọmọ. wo sẹ́tì ìpìlẹ̀ ń ṣe nú ayé ọmọ Ẹlòmíì náà rẹ̀. fẹ́ dúró re. Àfáà ló sọ pé ẹ kò ní. Ẹ kò ní. Ẹ yà ni. Ẹ yà ni. Ẹni tí wàá sọ̀rọ̀ bá fẹ́ bu sú yìí. Yásùrọ̀ bá fẹ́ busú yìí. Yọ sàrákà rẹ̀ ni yọ àmọ́là rẹ̀ ni. Mọ̀lídìí ló dé yìí. Mòlídìí ló dé yìí. Ẹni tá a wí ni. Ẹ ń ta wí. Òun náà ni ó gbà bọ́ síwájú. Yọ gbà bọ́ wájú Yóò tún ẹ̀. máa sàrákà owó ara rẹ̀. Òun náà ni wọ́n máa sàákà máàlà rẹ̀ sínú jébù rẹ̀ fún rẹ̀ gbogbo tí ìtì àpò náà ni wọ́n máa sẹ́mu Òun náà ni ọmọ sẹ́mu. náà ni.
wọ́n ti fún bàbá àlífà lẹ́kùn dà ẹ wọ́n ti mú tẹ ẹ bọ́ gbé mi lójú àwọn afárá àlejò náà ẹgbẹ́ àwọn èèyàn tí ì mú àdàkùnlá bó ní tí ó sì ti mú tó ń tì ó ti mú bí ọwọ́ mẹ́jọ. bẹ́ẹ̀ ni ó máa jẹ bọ́ọ̀bù yóò sì mọ́ so bẹ́ẹ̀ ni Insha Allah kò sí ní ìdìde tọ̀. kò sì ní ìdílé tán torí owó aláìkí yáwádà. ẹ̀ẹ́dẹ̀jẹ́ kílí owó ẹ̀ẹ́dẹ̀jẹ́ kí ni ó wọ́ láti bí ìpìlẹ̀. láti bí ìpìlẹ̀ rẹ̀. wọ́n wá ní alihosu awalan thummalibinawu. ọmọ kéwù ìgbà wo lọmọ kéwù fi dànù. gbà ọlọmọ akẹ́ fi dànù. abali muktaru nígbà tí àfa ò bá ti dúró dá. nígbà tá a fọ́ ọ̀bá dúró dá ìgbà wo lọmọ akẹ́ fi ń dànù. igi dá ẹyẹ fò ní gbogbo èèyàn. igi dá ẹyẹ fò ní gbogbo èèyàn. ìwọ ló dúró tá a fi fẹ́ mọra wa lé olórí. ìwọ ló dúró tá a fẹ́ mara wa sórí rẹ o. iṣẹ́ àfáàní. iṣẹ́ àfáànù ni. àdìsábà náà làwọn mọ̀lẹ́mọ́ túnà ó sàn lédè nìyẹn. bàná làhùnmùlì máa dúnà ọ̀sánlídìní. ẹ̀dẹ̀ jẹ́ kí bàbá mi àgbà kéwù yẹmi tún kó gbogbo àwọn ọ̀rẹ́ wọn wá látàlí kìámà. bàná làhùnmùlì wọ́n ti wàláì wọ́n ti dé látàárọ̀. bàná làhùnmùlì máa Torí ẹ̀ bójú wọn dúnà jẹ́. ọ̀sánlídìní. فعلوا على البنيان تلك القواعد. فعلوا على البنيان تلك القواعد. بارك الله فيك. حياكم الله. ودبنا لهم لما دون أسام وقد بنوا. بنى لهم لما دون أسام وقد بنوا. بناهم ajá sí àgbà òsín lé. بناهم على أساس تلك القواعد. بناء على أساس تلك القواعد. قواعد ني. قواعد. قواعد عليك. ألا ليس فعل لأولين وعين على. ألا ليس فيه للأولين وإن على. bẹ́ẹ̀ bá ti wọ́n mọ ìpìlẹ̀ fílẹ̀ ìgbà wo nílé ìpìlẹ̀ fi wó. bíkúbú yìí. بفعل الآخرين بزايد. Àlàbí gbogbo ẹ̀yin ọmọ kéwú ẹ̀náwó pé kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. Kéwúyẹmí bàbá wà lífà. Kéwúyẹmí bàbá wà lífà. wọ́n ti tún ilé bàbá wọn ṣe. wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. Kéwúyẹmí o bàbá wà lífà. Kéwúyẹmí bàbá wà lífà. wọ́n ti tún lé àwọn bàbá wọn ṣe. wọ́n ti tún lé àwọn bàbá wọn ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. Kéwúyẹmí bàbá wà lífà. Kéwúyẹmí bàbá wà lífà. wọ́n ti tún lé àwọn bàbá wọn ṣe. wọ́n ti tún lé àwọn bàbá wọn ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. kíkálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá alálàbí o. kíkálukú tún lé
bàbá ẹ̀ ṣe. bàbá àgbà bàbá alálàbí. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. ẹ sọ fún wa lẹ́ẹ̀kan bí ọ̀rẹ́ bàbá yín nìyí. sọ fún wa lẹ́ẹ̀kan bí ọ̀rẹ́ bàbá yín ni mí. ẹ̀jẹ̀ ń fi hàn. ẹ̀dẹ̀ ń fi hàn bẹ́ẹ̀. kí kálukú kó tún lé bàbá ẹ̀ ṣe. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. kéwìyà mi bàbá wa lè fa. kéwúyè mi bàbá wa lè fa. alálàbí bàbá wa lè fa. alálàbí bàbá wa lè fa. alálàbí o bàbá wa lè fa. alálàbí bàbá wa lè fa. wọ́n mọ̀ títún ilé bàbá wọn ṣe. wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Ájì Fúfú. kí kálukú kó tún lé bàbá ẹ̀ ṣe. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. ẹ wo ta lálàbí o. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. ẹ wo ti bàbá Kéwúyẹmí. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. ẹ wo ta lálàbí kẹ́fì kọ́ ṣe. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá lálàbí bàbá lè fa. bàbá lálàbí bàbá lè fa. bàbá ti tún ilé bàbá wọn ṣe. bàbá ti tún ilé bàbá wọn ṣe. kí kálukú. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá lálàbí o. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. má ṣe jẹ́ kí ilé yín owó. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. má ṣe jẹ́ kán já iná lé yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. ká má ṣe já géètì lé yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. omi lé yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. pánù ilé yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ní bàbá yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. ẹ̀tún dojú lówó ọmọ bàbá yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. ẹ̀tún dolólùfẹ́ bàbá yín. kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. bàbá lálàbí bàbá lè fa. bàbá lálàbí bàbá lè fa. bàbá mi alálàbí o. bàbá lálàbí bàbá lè fa. gbogbo àbúrò yín. bàbá lálàbí bàbá lè fa. ikú wọn ń dùn síjọba yín. bàbá lálàbí bàbá lè fa. àwọn ọmọ yín tí wọ́n jọkùnrin. bàbá lálàbí bàbá lè fa. inú wọn ń dùn síjọba yín. bàbá lálàbí bàbá lè fa. àwọn ọmọ yín tí wọ́n jọbìnrin. tóbìnrin bàbá lálàbí bàbá lè fa. inú wọn ń dùn síjọba yín. bàbá lálàbí bàbá lè fa. àwa ọmọ kéwú látòkè délẹ̀. bàbá lálàbí bàbá lè fa. inú wa ń dùn síjọba yín. bàbá lálàbí bàbá lè fa. àsìkò yín tú wá lára. bàbá lálàbí bàbá lè fa. máàdì ní mọ́ṣáláṣí yín. bàbá lálàbí bàbá lè fa. ayọ̀ ẹ̀kún síjọba yín. bàbá lálàbí bàbá lè fa. kó tún lé bàbá ẹ̀ ṣe. bàbá lálàbí bàbá lè fa. àwọn ìyá wa nínú ilé. bàbá lálàbí bàbá lè fa. ara
wọn yá síjọba yín. Bàbá Alálábí bàbá àlífà. Gbogbo àwa olólùfẹ́ yín. Bàbá Alálábí bàbá àlífà. Inú wa dùn bá ti balẹ̀ yín. Bàbá Alálábí bàbá àlífà. Kí kálukú kó tún lé bàbá ẹ̀ ṣe. Kí kálukú tún lé bàbá ẹ̀ ṣe. Bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. Bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. Fọ́tò yẹn dà. Bàbá ń bẹ láyé bàbá ò sí mọ́. Bàbá Alálábí bàbá àlífà. Bàbá Alálábí bàbá àlífà. Ọmọ tuntun ilé bàbá wọn ṣe. Ilé bàbá wọn ṣe. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Ẹ kú palẹ̀ mọ́ ìjọ mẹ́jọ. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Ẹ ó owó fi ṣe. Bàbá bá kú ọba lómi àjẹ́. Ọ̀la Alálábí àlùfáà yín. Bàbá bá kú ọba lómi àjẹ́. Ọ̀la Kéwúyẹmí àlùfáà yín. Bàbá bá kú ọba lómi àjẹ́. Ẹ kú palẹ̀ mọ́ ọjọ́ méje. Bàbá bá kú ọba lómi àjẹ́. Ọjọ́ dùnú lọ́jọ́ ọ̀hún máa jẹ́. Bàbá bá kú ọba lómi àjẹ́. A fẹ́ ṣe ìyàwó àtúnfẹ́ sílé. Bàbá bá kú ọba lómi àjẹ́. Bíjòyè kú, a fi jòyè síbẹ̀. Bíjọ́ kú wà fi dóyè síbẹ̀. Bàbá kú, wọ́n bá ní fàrọ̀pọ̀. Bàbá kú wọ́n fà ní farọ́pọ̀. Ọmọ Kéwúyẹmí bàbá àlífà. Bàbá Kéwúyẹmí bàbá àlífà. Ọ̀dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Ẹ kú tọ́jú bàbá mi àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Mọ̀mọ́ wà nínú ilé. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Ẹ kú tọ́jú bàbá wa àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Àti àdákùn mọ́ ṣe yìí láṣẹ. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Jísàbẹ́ bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Pẹ̀lú mímọ́ tó pọ̀ bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá Àlífà. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá ọlọ́pọ̀ mímọ́. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn. Bàbá Kìlá bàbá ọlọ́pọ̀ mímọ́. Wọ́n dẹ̀ ti tún ilé bàbá wọn ṣe. Bàbá Kìlá bàbá ọlọ́pọ̀ mímọ́.